Orí ọpẹ́ ló yẹ ọ́ orí ọpẹ́ ló yẹ ọ́ Adéyínká lọ́jọ́ ìbí òní orí ọpẹ́ ló yẹ ọ́ bá a gbé báláhùn aláhùn aró bálùkò bá aláhùn oṣù èmi àyànfẹ́ dé mo làrùn ẹnu mi atótó ni bí mo kára wájú àjùjì mo jọmọ ẹlòmíì lọ èmi dé torí ọlọ́jọ́ ìbí òní ni Princess Adéyínká Àgùnbíadé ló ṣọjọ́ ìbí lónìí ojúmọ́ ayọ̀ tí mọ́ ẹ lónìí ojúmọ́ ayọ̀ tí mọ́ ẹ lónìí ojúmọ́ ìrètí mọ́ ẹ lónìí àní tó bá mú olúgbọ́n kọjú ire lọ gbọ́gbọ́ ilé àyànfẹ́ tó bá wàrẹ̀sà tó bá wàrẹ̀sà fojú ire ló kó lé bí Princess Àgùnbíadé bá ti jí ìrì àbùṣebùṣe happy birthday to you Adéyínká Àgùnbíadé àyànfẹ́ lolú ló ń ṣọjọ́ ìbí lónìí kórìíjẹ́ òpẹ́ láyé ṣé yínká bẹ́lí ní àbúrò òde ilé ló bá wà ọmọ ọjọ́ ni ìkúlẹ̀ ló bá wà owó dẹ̀dẹ̀ ìyàrá ló bá wọ̀ kọ́kọ́ lé èmi àyànfẹ́ máa ló kí ẹni pé èjègbè ìjọba tí ẹ bá ń jámọ́ ní ọmọ mi kan ó járe happy birthday to you ìgbà ọdún kan ni Adéyínká o ṣèbí jẹ́jọ́ ẹ̀jẹ̀ ni mo dòpò mi ṣeun bá gbá mi lórí àgbò ó ní kí n bóun kí ọ̀gá òun ó ní ọ̀gá òun ni ó ní olórí òun ni ó ní ẹni dáadáa ni ọ́ ó ní kí n kìyà ó ní kí n kìyà títí tó fi dé ilé bàbá tó bí ọmọ gangan Adéyínká o ẹ̀wọ̀n apọ́nbẹ́pọ̀ rẹ̀ mi agúnmẹ́yìnjú mi ẹni ọkùnrin kò lọ́nà tó mi rí pé bí òjáyà ẹni àsìjàlè ẹni happy birthday to you ìgbà ọdún kan ni adé o ọdọọdún lè sẹ́pẹ́ irúwé o ṣe bọ́dọọdún lè rú àwọn wà ọdọọdún ló máa bẹ bí bẹbẹ ti ń bẹ ẹni bá rokúro Adéyínká mo ní ẹni bá rokúro yóò fi sílẹ̀ sáyé lọ iṣẹ́ rẹ ò ní di iṣẹ́ oníṣẹ́ ò ọ̀nà rẹ ò ní dọ̀nà lọ́nà iṣẹ́ rẹ ò ní di iṣẹ́ láṣẹ ìdùnnà rẹ adé ṣe bọ́dọọdún lámì rọrọ ògbó ọdọọdún lámì ra ọ̀sá ṣe bọ́dọọdún lámì rọmọbì lórí àtẹkóríjẹ òpẹ́ láyé ọjọ́ ìbí rẹ ò bá ní dọjọ́ ẹkú fún ẹ Adéyínká ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ oríire àpẹẹrẹ ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ Èdùmàrè tó jẹ́ kí ó rí gbé ẹ ṣe borí agbẹnìjà fún agbórí àlùkò níjà fún àlùkò ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ tí ò padà lẹ́yìn rẹ torí ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá tí wọn ò máa sí láyé mọ́ ọ̀pọ̀ ló ti dá ẹni ẹgbẹ́ ọ̀pọ̀ ló ti dá ẹni akànlẹ̀bù Adéyínká ire màrẹ́ o wà láyé o sì láyé tó ṣòro ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ àṣẹ̀dá rẹ bá mi pè é bóyá orí rẹ̀ á wúwo Adéyínká Àgùnbíadé àyànfẹ́ lolú Princess Adéyínká Àgùnbíadé àyà Prince Ọláyínká Fálolúwo ló ń ṣọjọ́ ìbí lónìí àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe Adéyínká ilé tí ìyá ṣeun ló ní kí n mú ọdẹ ilé bàbá tó bẹ̀rẹ̀ ọmọ gangan ó yá jẹ́ kí n sáré ṣe wéré kí sáré ṣe wàrà kí sáré mú ọdẹ ilé bàbá tó bẹ̀rẹ̀ ọmọ gangan Ìkẹrẹ ṣánilé ìwọ lọmọ ní Ìkẹrẹ Èkìtì Ìkẹrẹ ṣánilé bàbá tó bí ọlọmọ gangan Ìkẹrẹ ọjẹ wọn máa làágùn wọn máa jó wọn máa làágùn ilé onípìnlẹ̀ rere ìlú oní ìpìlẹ̀ rere ìlú ológe ìlú tó pinlẹ̀ sáàrin ọ̀pọ̀lọpọ̀ òkè ìlú tó pinlẹ̀ sáàrin àwọn òkè ìlú àjàṣẹ́gun ọ̀pẹ̀lú arabata ribiti ni wọn lóde bàbá rẹ arìbìtì rabata ológe méjì takuntakun gbogbo ìlú mọba adé gbogbo ìlú mọba àfàó àgbàdo títí tó fi dé ìlú Ọ̀yọ́ torí ìyẹn gangan gbogbo pátápátá korogodo ní ìlú òkè Ìkẹrẹ Èkìtì ṣá ni wọn ti ṣẹ wá ọmọláìní yín lóde bàbá rẹ ọmọláìní yín lóde bàbá rẹ ọmọ abúyọ pupa fàlejò pupa ojú tí ìyá ojú ta àlejò nílé bàbá tó bí ọlọmọ gangan Adéyínká ò yẹ kó o pẹ́ bí olúpẹpẹ tìrìpẹ wà pẹ́ bí olúpẹpẹ ètìrìpẹ kó o gbó bí olúgbogbo tìrìgbò wà gbó bí olúgbogbo tìrìgbò kò wá sí bó o ṣe pẹ́ tó láyé òní báwọn ọmọ sáré ọmọ àwọn òbí rẹ̀ wá ní fojú sunkún ẹ̀wà gbó wàá tọ́ wá fẹ́rìngì ìjòbì ó ti ṣọdún eléyìí náà o wàá tún báwọn ṣẹ̀mí yìí sí lágbára Ọlọ́run wọn bá ire owó ire ọmọ ire àláfíà tí ṣọdún balẹ̀ ọ̀rọ̀ kò wá ní ìtàn lọ́dẹ̀dẹ̀ rẹ̀
àṣeyí ṣàmọ́dún o, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe.